أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. Bismillahirrahmanirrahim. Òzòdó sọ wípé ọ̀rọ̀ nípa àwọn ogun tí ó wáyé ní Sàmánì òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ni ó ń lọ lọ́wọ́ ní èní. Ọ̀wẹ́ ogun Qurs bin Jabir ni màá kọ́ mẹ́nu bà. Ọ̀wẹ́ ogun yìí wáyé ní Shawwal ọdún kẹfà hijira. Èyí wáyé lọ́wọ́lẹ̀ Uraina. Nínú ẹgbàwá àwọn ẹlòmíràn wọ́n sọ wípé ọ̀wẹ́ ogun Sa'id bin Zaid ni, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n sọ wípé ọ̀wẹ́ ogun Qurs bin Jabir ni. Ẹgbàá kan náà sì wà tí ó sọ wípé ọ̀wẹ́ ogun Jarir bin Abdullah ni, ṣùgbọ́n wọ́n kọ ìwòye yìí pẹ̀lú. Jarir bin Abdullah ṣẹ̀ṣẹ̀ gba Islam lẹ́yìn ọdún mẹ́rin tí ogun yìí wáyé ni. Nǹkan tí ó fa ogun yìí ni wípé àwọn ènìyàn kan wá sí ọ̀dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Nínú kìtàbù jihad àti kìtàbù diyat ti Bukhari, ẹgbàá wá láti ọ̀dọ̀ Hazrat Anas wípé àwọn 8 ni wọ́n wá láti ìran Ukul àti Uraina. Lọ́dọ̀ Ibn Jarir àti Abu Uwana, àwọn 4 nínú àwọn Uraina ni àwọn 3 láti ìran Ukul, tí ẹnì kẹjọ sì ṣe ara ìran méjèèjì. A ò mọ ìdílé tí ó ti wá. Wọ́n wá bá òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam sọ̀rọ̀ nípa Islam. Nínú ẹgbàá kan wọ́n sọ wípé wọ́n ṣe bayat, wọ́n wọ inú Islam. Lẹ́yìn èyí wọ́n ṣàárẹ̀. Abu Awana ní ẹgbàá wípé àwọn ènìyàn yìí ṣe àárẹ̀, ó rẹ̀ wọ́n, tí àwọ̀ ara wọn sì bẹ̀rẹ̀ sí ní pọ́n wá, bẹ́ẹ̀ ni ikùn wọn ń yọ. Wọ́n á sọ wípé èrè òjíṣẹ́ Ọlọ́run ọba, ẹ bá fún wa ní ààbò, kí ẹ sì fún wa ní oúnjẹ. Báyìí àwọn inú ọgbà Masjid Nabawi ni wọ́n ń gbé. Ìgbà tí ara wọn sì yá, atẹ́gùn ilẹ̀ Medina ò bá wọn lára mu. Èyí ni wípé àárẹ̀ tí wọ́n ní látàrí òǹgbẹ àti ebi àti bó ṣe rẹ̀ wọ́n, ìyẹn ti dópin. Ṣùgbọ́n lápapọ̀ atẹ́gùn ìlú kò bá wọn lára mu gẹ́gẹ́ bí wọ́n ṣe níwòye sí. Nínú ẹgbàá Ibn Ishaq, wọ́n rí i pé atẹ́gùn ìlú yìí ò bá wọn lára mu. Báyìí wọ́n ṣàárẹ̀, tó ti bó ti jẹ́ wípé ara wọn ti yá látàrí àárẹ̀ tí wọ́n kò nígbà tí ó jẹ́ wípé ebi ń pa wọ́n, ṣùgbọ́n wọ́n tó bẹ̀rẹ̀ sí ní àárẹ̀ mìíràn. Ní ṣókí, ẹgbàá wà yìí pé àjàkálẹ̀ àrùn wáyé ní Medina ní àsìkò ọ̀hún tí a mọ̀ sí Barsam. Barsam jẹ́ àrùn kan ilé tí a máa lapa ní ọpọlọ ẹni, tí a sì máa jẹ́ kí orí ó wúwo, kí àyà náà ó sì wú síta. Wọ́n sọ wípé àrùn yìí ti dé ibi báyìí, bẹ́ẹ̀ sì ni atẹ́gùn Medina ò bá a lára mu. Adanajẹ̀ ni wá, àìṣe àgbẹ̀ ọlọ́gbìn. Adanajẹ̀ ni wá, àìṣe àgbẹ̀ ọlọ́gbìn. Torí náà ẹ ṣètò wàrà fún wa. Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam sọ wípé mi ò ní nǹkan mìíràn báyìí, ṣùgbọ́n ẹ lọ sí ọ̀dọ̀ àwọn ràkúnmí tí wọ́n ní wàrà. Báyìí wọ́n fi wọ́n ránṣẹ́ síbi tí wọ́n ti ń da àwọn ẹran. Nínú ẹgbàá kan wọ́n sọ wípé òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam rán wọn lọ sí ibi tí wọ́n ti ń da ẹran ní Faiful Khobar. Faiful Khobar yìí jẹ́
pápá kan ní ìta Mẹ̀dínà. Ní ṣókí ó fi hàn yí pé wọn ò tiẹ̀ wulẹ̀ pẹ́ ní Mẹ̀dínà, wọ́n ṣíra kúrò ní Mẹ̀dínà ní kánmọ́nkóbó. Ìgbà tí wọ́n sì mu àwọn wàrà àwọn ràkúnmí yìí, ara wọn yá wá. Nínú ẹgbàá mìíràn wọn àkọsílẹ̀ wà wípé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam fún wọn ní ìyọ̀ǹda láti lọ sí ibi àwọn ràkúnmí ọ̀hún kí wọ́n lè bá rí wàrà mu. Báyìí wọ́n lọ síbi àwọn ràkúnmí ọ̀hún, wọ́n sì mu àwọn wàrà wọn. Ìgbà tí ara wọn wá yá tán, tí ara wọn padà sípò, tí ikùn wọn náà sì gún régé, wọ́n di kèfèrí lẹ́yìn ìgbà tí wọ́n ti di mùsùlùmí. Báyìí wọ́n kó àwọn ràkúnmí ọ̀hún lọ, wọ́n lé wọn dànù. Ní apá kan ni àwọn jẹ́jẹ́ ìṣàánú òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam sí wọn. Ọ̀nà kejì ni ìṣe tiwọn yìí tí wọ́n jẹ́ ẹlẹ́tàn. Láwà yìí pé ẹrú tí òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam dá sílẹ̀, ìyẹn Yasar àti àwọn ẹmẹ̀wà wọn kan, wọ́n rí wọn nígbà tí wọ́n ń kó àwọn ràkúnmí ọ̀hún lọ. Ó bọ́ sígbà tí wọ́n ti di kèfèrí, wọ́n sì ń kó àwọn ràkúnmí lọ. Ní ṣókí àwọn mùsùlùmí kojú wọn, wọ́n gbá wọn mú, wọ́n bá wọn jà, àwọn náà jà padà. Báyìí àwọn ènìyàn gé ọwọ́ àti ẹsẹ̀ Yasar, wọ́n sì ti ẹ̀gún bọ̀ ní ojú ahọ́n títí tí ó ṣe kú. Àwọn ẹni tí wọ́n wá yìí, tí wọ́n jani lólè, tí wọ́n kó àwọn ràkúnmí ọ̀hún lọ, àwọn mùsùlùmí tí wọ́n tó bá wọn jà, wọ́n sì ṣe ikú pa wọ́n pẹ̀lú. Lẹ́yìn èyí wọ́n dojú kọ àwọn adaranjẹ̀. Yasar ni wọ́n kọ́ ṣe ikú pa, lẹ́yìn náà wọ́n ṣe ikú pa àwọn adaranjẹ̀ yòókù. Ẹnìkan wá síwájú òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam, ó sọ wípé wọ́n ti ṣe ikú pa àwọn ẹmẹ̀wà mi. Ẹni tí ó mórí bọ́ ni ó lọ sọ́dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam, ó sọ wípé wọ́n ti kó àwọn ràkúnmí wa náà lọ pẹ̀lú. Nínú ẹgbàá Muhammad bin Umar ní wípé arábìnrin kan láti ọ̀dọ̀ àwọn Banu Amr bin Auf bọ́ sí orí kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀. Ó kọjá níbi tí òkú Yasar wà ní abẹ́ igi. Ìgbà tí ó kọjá níbẹ̀, ìgbà tí ó fi débẹ̀, ó ti papòdà. Báyìí ó darí sí ọ̀dọ̀ àwọn ènìyàn rẹ̀, ó sì jẹ́rìí nǹkan tí ó ṣẹlẹ̀ fún wọn. Àwọn ènìyàn náà jáde tí ó ń ṣe bá Yasar nípò tí ó ti kú, wọ́n sì gbé lọ sí Quba. Ẹgbàá tó wà nínú Sahih Muslim ní wípé àwọn ènìyàn 20 láti ọ̀dọ̀ Ansar wà pẹ̀lú òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Àwọn ni òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam fi ránṣẹ́. Nínú ẹgbàá kan, òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam fi àwọn ọmọ ogun 20 lórí ẹṣin tọ ipa wọn lọ. Èyí ni pé ìgbà tí wọ́n lọ tán tí ìró dọ́dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam, wọ́n fi àwọn ènìyàn 20 tọpa wọn lọ láti lọ gbá wọn mú. Orúkọ díẹ̀ náà ń bẹ nínú wọn ní àkọsílẹ̀. Nínú wọn ni Salama bin Akwa, Abu Raham, Abu Dar al-Ghafari, Buraida bin Husayb, Rafi bin Maqis àti ọbàkan wọn Jundub, Bilal bin Harith, Abdullah bin Amr bin Auf, Mawzani, Juwal bin Suraka Salbi, Suwaid bin Sakhar Juhni. Gbogbo wọn muhajirin ni wọ́n jẹ́. Kurzan bin Jabir sì ni wọ́n yàn láti jẹ́ darí wọn. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam rán wọn láti tọpa àwọn ọ̀tá lọ. Wọ́n sì fi ẹnìkan tí ó mọ ipasẹ̀ náà, wọ́n fi tẹ̀lé wọn. Ẹni tí yóò lè máa dá àwọn ojú ipasẹ̀ wọn mọ̀. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wá gégùn fún àwọn ọ̀tá ọ̀hún. Wọ́n sọ wípé, ìrẹ́ Olúwa, bá wa dí ọ̀nà fún wọn, kò sì jẹ́ kí ó nípọn ju awọ ràkúnmí lọ. Èyí ni wípé kí wọ́n má lọ tẹ̀síwájú nínú ìrìn àjò ọ̀hún. Báyìí Olúwa dí ọ̀nà wọn, ọjọ́ náà sì ni ọwọ́ tẹ̀ wọ́n. Ìgbà tí ọjọ́ yọ, wọ́n kó wọn lọ sí ọ̀dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Ìyẹn àwọn ogun tí wọ́n rán lọ, wọ́n kó wọn padà wá. Nínú ẹgbàá kan wọ́n sọ wípé Kurz bin Jabir àti àwọn ẹmẹ̀wà wọn wá wọn rí lálẹ́. Ìgbà tí ilẹ̀ ṣú, wọ́n lò alẹ́ wọn ní ilẹ̀ Harra. Ìgbà tí ilẹ̀ ó fi mọ́, wọn ò mọ ibi tí wọ́n ti lọ. Báyìí ni wọ́n rí obìnrin kan tí ó dé pẹ̀lú ìjìká ràkúnmí. Wọ́n gbá mú. Wọ́n á bèrè wípé kí leléyìí.
arábìnrin náà dáhùn pé mo kọjá láàrin àwọn èèyàn kan, wọ́n dùbú ràkúnmí, àwọn ni wọ́n sì fún mi ní èjìká yìí. Inú ìjì báyìí ni wọ́n wà. Wọ́n fún ní báṣi ẹran níbi òkè ẹsẹ̀, ìyẹn níbi itan ràkúnmí ọ̀hún pẹ̀lú. Wọ́n sọ wípé ìgbà tí ẹ bá rí wọn, ẹ ó rí èéfín níbi tí wọ́n wà, ẹ ó rí èéfín níbi tí wọ́n jókòó sí. Báyìí wọ́n lọ, wọ́n sì bá wọn níbi tí wọ́n ti ṣẹ̀ṣẹ̀ parí oúnjẹ. Ìyẹn àwọn sàábé bá wọn níbẹ̀. Àwọn sàábé sọ fún wọn pé kí wọ́n jọ ara wọn sílẹ̀. Báyìí wọ́n mú gbogbo wọn nígbèkùn, ìkankan nínú wọn ò sì ṣẹ́kù. Báyìí àwọn sàábé dè wọ́n, wọ́n kó wọn sórí àwọn ẹṣin, wọ́n sì wọ́ wọn lọ Mẹ̀dínà. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam lọ sí ilẹ̀ Rọ̀gábà. Ààyè kan lẹ́bàá Juruf ní Rọ̀gábà yìí. Juruf sì jẹ́ ibùsọ̀ mẹ́ta sí Mẹ̀dínà. Ní ṣókí, wọ́n kó wọn lọ sọ́dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Hazrat Anas sọ wípé èmi àti àwọn ọmọ kan ni a jáde kojú wọn títí tá a fi kó wọn lọ sí ọ̀dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ní ibi ìpẹ̀tẹ́lẹ̀ Rọ̀gábà. Báyìí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ní kí wọ́n mú irin wá, wọ́n jẹ́ kí ó gbóná. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sì ti àwọn irin gbóná bò wọ́n lójú, torí pé àwọn náà ṣe báyìí fún wọn, ti àwọn irin gbóná bò ojú àwọn adaranjẹ̀. Nínú ìgbà kan wọ́n sọ wípé ìgbà tí wọ́n kó wọn sọ́dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam, òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam náà gé ọwọ́ wọn àti ẹsẹ̀ kejì ní ọ̀nà òdì. Lẹ́yìn èyí, wọ́n wá ti irin gbóná bò wọ́n lójú, wọ́n sì ti wọn sínú oòrùn títí tí wọ́n ṣe papòdà. Nínú ìgbà kan wọ́n sọ wípé wọ́n ti irin gbóná bò wọ́n lójú, wọ́n sì fi wọ́n sínú oòrùn. Wọ́n pèpè fún omi, wọn ò fún wọn ní omi. Hazrat Anas sọ wípé wọ́n rí kan nínú wọn tí ó ń fi ahọ́n rẹ̀ lá ilẹ̀ lẹ́ẹ̀rẹ́ torí òǹgbẹ kó lè bá tiẹ̀ rí ohun tútù. Níbi tí ilẹ̀ ọ̀hún gbóná dé, ibẹ̀ ni wọ́n wà tó fi papòdà. Wọn ò sì tọ́jú wọn láti jẹ́ kí ẹ̀jẹ̀ wọn dá. Abu Kilaba ní àlàyé pé àwọn ènìyàn jẹ́ àwọn kan tí wọ́n ṣe ikú pa ni. Wọ́n jalè, wọ́n sì tún pẹ̀sìn dà lẹ́yìn ìgbà tí wọ́n di Mùsùlùmí. Wọ́n bá òjíṣẹ́ Ọlọ́run ọba àti òjíṣẹ́ rẹ̀ jà. Ibn Sirin ní àlàyé pé ìṣẹ̀lẹ̀ Oraniyin yìí ó wáyé kó tó di pé òfin ìjìyà tí ó bá lọ dé. Ní ṣókí, gbogbo eléyìí wáyé, ó fojú hàn bí ìgbà tó jẹ́ pé bóyá ìwà òkúròrò ni àwọn Mùsùlùmí hù, ṣùgbọ́n lẹ́yìn rẹ̀ ni òfin Islam tó dé. Olúwa mú ẹsẹ̀ yìí wá: innama jaza'u alladhina yuharibuna Allaha wa rasulahu wa yas'awna fil ardi fasada an yuqattalu aw yusallabu aw tuqatta'a aydihim wa arjuluhum min khilafin aw yunfaw min al-ardi dhalika lahum khizyun fi dunya wa lahum fil akhirati adhabun azim. Èyí ni pé ẹ̀san àwọn tí wọ́n bá bá Ọlọ́run ọba àti òjíṣẹ́ rẹ̀ jà, tí wọ́n sì tún ṣe ìgbìyànjú láti dá yánpọnyánrin nílẹ̀ lórí ilẹ̀, ó ní kí wọ́n ṣe ikú pa wọ́n lọ́nà òkúròrò, tàbí kí wọ́n kàn wọ́n, tàbí kí wọ́n gé ọwọ́ wọn àti ẹsẹ̀ ní ọ̀nà òdì, àbí kí wọ́n lé wọn kúrò ní ìlú. Eléyìí ni yóò máa jẹ́ ẹ̀tẹ́ fún wọn ní ilé ayé ń bí. Tó bá sì dọjọ́ ìgbéǹde, wọn yóò tún bá ìjìyà ńlá. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí, òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam tí ní gbóná bọ ẹnikẹ́ni lójú, wọn ò gé ni láhọ́n, bẹ́ẹ̀ sì ni wọn ò gé ni lọ́wọ́ àti ẹsẹ̀ mọ́. Lẹ́yìn èyí, wọ́n dẹ́kun fún gbogbo àwọn tí wọ́n bá ránṣẹ́ láti dọ́gbẹ́ sí ara ènìyàn. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam máa fún wọn ní ìyọ̀ǹda, ní ìyànjú àti ṣe ìjùsílẹ̀ kí wọ́n sì dẹ́kun ìdọ́gbẹ́ sí ara ènìyàn. Muhammad bin Umar Waqidi àti Ibn Sa'd sọ wípé ràkúnmí 15 ni wọ́n jí lọ ní ojú pápá lọ́jọ́ yìí. Ní ṣókí, èyí ni ìwà tí wọ́n hù sí àwọn Mùsùlùmí. Eléyìí náà ni ó fà tó jẹ́ pé gẹ́lẹ́ bí wọ́n ti hùwà náà ni ìjìyà tí wọ́n jẹ. Ṣùgbọ́n lẹ́yìn èyí, òfin Islam tí ó dé ò jẹ́ kí wọ́n wu irú ìwà yìí sí ọ̀tá kankan mọ́. Bó tilẹ̀ jẹ́ pé ẹ̀là kan ni eléyìí,
ṣùgbọ́n ẹ̀là kan lẹ́kùnrẹ́rẹ́ àti lórí ẹ̀sùn àwọn ènìyàn kan tí wọ́n ń béèrè yìí pé wọ́n fi ẹ̀sùn kan Islam yìí pé iṣẹ́ tí wọ́n ṣe hùwà báyìí sí wọn. Hazrat Mirza Bashir Ahmad Sahib yànnàná rẹ̀ ní ọ̀nà tí ó dáńtọ́ nínú Siratu Khatamun Nabiyyin. Wọ́n kọ wípé àwọn ọjọ́ yìí jẹ́ ọjọ́ ẹlẹ́gẹ́, ọjọ́ ewu fún àwọn mùsùlùmí nítorí pé ìtìnigbọ̀ngbọ̀n àwọn Qurayshi àti àwọn Yahudi tí wọ́n ń dáná ogun ó ti jẹ́ kí gbogbo orílẹ̀ kún fún ìdòdì wọn. Ní abẹ́ ète tuntun tí wọ́n pa, wọ́n ní nǹkan táwọn máa ṣe báyìí ni pé dípò kí àwọn ṣe àkọlù tààràtà fún Medina, àwọn bẹ̀rẹ̀ sí ní ṣọṣẹ́ fún wọn nídàkọ́ńkọ́ ni. Ìgbà tó sì jẹ́ pé àwọn Lárúbáwá ìgbèríko kúndùn ẹ̀tàn àti ète. Èyí ló fà tó jẹ́ pé gbogbo ọ̀nà tó tọ́ àti èyí tí ò tọ́ ló ń fi ń ṣọṣẹ́ fún àwọn mùsùlùmí. Lára báyìí, wọ́n tẹ̀síwájú láti máa mẹ́nuba ìṣẹ̀lẹ̀ yìí. Wọ́n wí pé ìkan nínú àwọn ìṣẹ̀lẹ̀ tí ó bójú jáde lọ́jọ́ náà ni èyí tí ó padà mú àtúbọ̀tán búburú wá fún wọn. Wọ́n ní ẹ̀là rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ lọ báyìí. Ní oṣù Shawwal lọ́dún kẹfà Hijira, àwọn ìran Ukul àti àwọn èèyàn kan náà àwọn ìran Ukul àti Uraina tí wọ́n jẹ́ 8 wọ́n lọ sí ilẹ̀ Medina. Wọ́n fi ìfẹ́ wọn hàn sí Islam. Báyìí wọ́n di mùsùlùmí. Lẹ́yìn ìgbà tí wọ́n roṣẹ̀ díẹ̀ níbẹ̀, wọ́n rí i pé afẹ́fẹ́ ilẹ̀ Medina ò bá wọn lára mu. Èyí ni ẹ̀hónú tí wọ́n bẹ̀rẹ̀ sí ní mú jáde. Lára báyìí, wọ́n jọ̀wọ́ ara wọn níwájú òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Wọ́n yànnàná gbogbo àwọn ìṣòro tí àwọn ń kó. Wọ́n sọ wípé èrè òjíṣẹ́ Ọlọ́run ọba, ẹni jù ni àwa jẹ́, àìsí lé gbogbo ìgbésí ayé wa pẹ̀lú àwọn ẹran. A ò káṣà kí a máa gbé láàrin ìlú, torí náà ni a ṣe ń ṣàárẹ̀. Òjíṣẹ́ ńlá sallam sọ wípé bí ẹ bá ní ìṣòro pẹ̀lú Medina, ẹ kúkú jáde lọ sí ibi tí àwọn ẹran wa wà. Wọ́n ṣètò ìgbàlejò wọn, wọ́n sì ṣe wọn dáradára. Wọ́n tẹ̀síwájú, ẹ lọ máa mu wàrà ràkúnmí, eléyìí yóò jẹ́ kí ara yín ó yá. Nínú ẹgbàá mìíràn wọ́n sọ wípé àwọn fúnra wọn ni wọ́n sọ wípé èrè òjíṣẹ́ Ọlọ́run ọba, bẹ́ẹ̀ bá fún wa ní ìyọ̀ǹda, a fẹ́ láti lọ sí ìta Medina níbi tí àwọn ẹranko yín wà. Ibẹ̀ ni a ó fẹ́ gbé. Eléyìí tí òjíṣẹ́ ńlá sallam fún wọn ní ìyọ̀ǹda rẹ̀. Ní ṣókí, wọ́n gba ìyọ̀ǹda tán lọ́dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Wọ́n ṣíra lọ sí ìta Medina níbi ojú pápá bí tí àwọn ràkúnmí àwọn mùsùlùmí wà. Ìgbà tí àwọn ẹni àná yìí ti pàgọ́ wọn tán, tí wọ́n sì wòye sí ohun gbogbo tó ń lọ wípé ohun gbogbo ti gún régé lọ́dọ̀ wọn, wọ́n sì ti mu àwọn wàrà àwọn ràkúnmí ọ̀hún, ara wọn ti yá. Lórí òjijì lọ́jọ́ kan, wọ́n ṣe àkọlù fún àwọn adaranjẹ̀. Wọ́n sì tún pa wọ́n ní ọ̀nà òkúròrò tó jẹ́ wípé wọ́n kọ́ dúnbú wọn gẹ́gẹ́ bí ẹran. Ìgbà tí ẹ̀mí sì kù díẹ̀ nínú wọn, wọ́n ti àwọn ẹ̀gún mímu inú aṣálẹ̀ bọ̀ wọ́n láhán. Kó lè bàjẹ́ pé ìgbà tí wọ́n bá ti ahọ́n síta àbí ìgbà tí wọ́n bá ń pọ̀ kàkà nítorí òǹgbẹ, àwọn ẹ̀gún ọ̀hún wọ́n á tún ṣe àlékún ìrora wọn. Àwọn oníwà ìbàjẹ́ yìí ò tó fi mọ́ níbẹ̀. Níṣe ni wọ́n tó lọ mú àwọn irin gbóná, wọ́n ti bọ ojú àwọn mùsùlùmí tí wọ́n ń pọ̀ kàkà kú ọ̀hún. Lọ́nà yìí ni wọ́n ṣe ikú pa àwọn mùsùlùmí ọ̀hún ní ojú pápá. Nínú wọn ni ọmọ ọ̀dọ̀ òjíṣẹ́ ńlá sallam náà wà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Yasar. Òun ni a ṣèyàn láti máa da ẹran òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Nígbà tí àwọn ẹni ìwà ìbàjẹ́ yìí tí ń hùwà ìbàjẹ́ wọn tán, báyìí wọ́n kó gbogbo ràkúnmí jọ, wọ́n sì kó wọn lọ. Ìròyìn dọ́dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam látàrí adaranjẹ̀ kan tí ó rí bí mórí bọ́. Lórí ẹ̀, òjíṣẹ́ ńlá sallam fi àwọn sàábí ogun ránṣẹ́ láti tọpa wọn lọ. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti rìnrìn síwájú síbẹ̀ náà, ìyẹn àwọn ọ̀tá ti rìnrìn síwájú ní ìṣáájú, ṣùgbọ́n ojúrere Ọlọ́run bá ní ó jẹ́ pé àwọn mùsùlùmí ríbi káwọn mọ́ ní kánmọ́nkóbó. Wọ́n sì dè wọ́n ní òkun, wọ́n wọ́ wọn padà wá. Títí di àsìkò ọ̀hún, òfin ò tí wà fún òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wípé bí ẹnikẹ́ni bá hùwà òkúròrò báyìí, irú ìjìyà báyìí ni kí wọ́n fi jẹ. Lára báyìí, gẹ́gẹ́ bí ìṣe wọn ìṣáájú, wọ́n tẹ̀lé ìlànà wípé ìgbà tí òfin ò bá tí ì dé nínú Islam, wọ́n á tẹ̀lé ìlànà àwọn
Ahlul Kitab àwọn oníwèé eléyìí ni nǹkan tí wọ́n ti máa ṣe torí náà ní ìbámu pẹ̀lú àṣẹ ànábì Musa ni wọ́n ṣe ìpinnu èyí ni pé gẹ́lẹ́ bí wọ́n ṣe hùwà òkúròrò sí àwọn adaranjẹ àwọn mùsùlùmí yìí náà ni kí wọ́n ṣe fi ìyà àwọn jẹ wọ́n. Ẹ̀kọ́ ànábì Musa nìyí òun ni wọ́n sì máa tẹ̀lé nígbà tí àṣẹ nínú ṣẹ̀ríà Islam ò bá tíì dé. Ní ṣókí báyìí ni wọ́n ṣe kí eléyìí lè bàa jẹ́ ẹ̀kọ́ fún ará yòókù. Lára bẹ́ẹ̀ lọ́nà báyìí náà ni wọ́n ṣe pẹ̀lú wọn tí wọ́n ṣe ré àwọn ẹni ọ̀hún sí inú kòtò ikú ní ìta Medina ṣùgbọ́n ọ̀tọ̀ ni òfin tí Olúwa fi lọ́lẹ̀ nínú Islam. Lára báyìí ló fi jẹ́ pé nínú gbogbo ẹ̀san ìgbẹ̀san tí wọ́n bá mú wá ní ọjọ́ iwájú wọ́n dẹ́kun ìdọ́gbẹ́ sí ara ẹni. Èyí ni pé ọ̀nà yòówù tí ó bá jẹ́ ẹ ò gbọ́dọ̀ dọ́gbẹ́ sí ara òkú bẹ́ẹ̀ sì ni ẹ ò gbọ́dọ̀ gé ni lára nínú ìfìyàjẹni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nípa ìṣẹ̀lẹ̀ yìí wọ́n sọ pé a ò nílò láti kọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nítorí pé ọ̀dọ̀ àwọn kèfèrí ni ìwà ìbàjẹ́ ti bẹ̀rẹ̀ láwọn tó ṣe pé lọ́nà ẹ̀tọ́ ni wọ́n kàn tàtàrí ìdòdì inúnibíni tí ẹni fún Islam ṣe kó pa àwọn mùsùlùmí tí wọn ò lẹ́bi lọ́rùn yìí lọ́nà òkúròrò. Ohun kan tí wọ́n sì jẹ níyà ìgbẹ̀san lásán ni ó jẹ́. Èyí ni pé gbogbo òdiwọ̀n ìjìyà tí wọ́n fi jẹ wọ́n náà ló lọ ní ìbámu pẹ̀lú ẹ̀san. Èyí tó wá wáyé ní àsìkò kan tó jẹ́ pé gbogbo orílẹ̀ ń gbóná janjan fún ìdòdì Islam. Ìpinnu yìí náà tó wá lábẹ́ òfin ànábì Musa. Islam ò sì tún jẹ́ kí òfin yìí tẹ̀síwájú. Níṣe ni ó kọ̀ fún ni ní ọjọ́ iwájú. Torí náà olóye ẹ̀dá kankan ò lè fi ẹ̀sùn lọ́lẹ̀ lórí irú eléyìí. Ó wá ṣe kókó kí a tó ń gbọ́ yé ní àyè yìí pé àwọn ẹni yìí pẹ̀lú àníyàn búburú ni wọ́n ṣe lọ sí Medina. Ó sì lè jẹ́ pé àti inú ìran wọn ni wọ́n ti kọ́ wọn pé kí wọ́n ṣe bẹ́ẹ̀ kí wọ́n gbé láàrin àwọn mùsùlùmí kí wọ́n sì ṣọṣẹ́ fún wọn. Ó tún ṣeé ṣe kó jẹ́ pé wọ́n ní èrò búburú fún òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam gan ní pàtó ṣùgbọ́n nígbà tí wọ́n gbé Medina tí wọn ò rí àǹfààní kankan. Báyìí ni wọ́n pètè wípé ó dára kí àwọn lọ sí òdì Medina káwọn lọ gbé ìgbésẹ̀ ọ̀hún. Eléyìí fojú hàn nínú àníyàn wọn nítorí pé ìwà burúkú tí wọ́n hù sí àwọn adaranjẹ mùsùlùmí yìí kò kàn mọ́ ní ti àwọn adigunjalè nìkan. Níṣe ni ó fojú hàn nípò ìgbẹ̀san ìfìyàjẹni lọ́nà òkúròrò. Ìbá ṣe pé wọ́n di mùsùlùmí pẹ̀lú ẹ̀mí òdodo ni tó wá jẹ́ pé ńgbà tí wọ́n rí ràkúnmí ni ìwòye wọn kàn yí dà. Ìwọ̀nba nǹkan tí ó kàn jẹ́ ní pé wọn yóò kó ràkúnmí wọn yóò sì sá lọ. Bí adaranjẹ kan bá dá wọn dúró pátápẹ́rẹ́ wọn yóò ṣekú pa ni wọn yóò sì fi sílẹ̀. Ṣùgbọ́n ọ̀nà tí wọ́n gbà ṣekú pa àwọn mùsùlùmí ọ̀hún táwọn fúnra wọn fira wọn sínú ewu nítorí pé wọ́n dúró síbẹ̀ láti dúnbú láti ti fi ìjìyà jẹ wọ́n lọ́nà tó burú. Eléyìí ṣe àfihàn yìí pé kẹ̀kẹ́ ṣe ojú kòkòrò ni ó tì wọ́n láti ṣe eléyìí bí ó ṣe pé wọ́n ní inúnibíni eléyìí tó ti pẹ́ lórí ẹ̀mí wọn tí wọ́n fẹ́ gbẹ̀san rẹ̀. Ìwà òkúròrò wọn yìí sì nìyí. Ó pèpè fún ohun gbogbo tí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ṣe fún wọn ní ẹ̀san lábẹ́ ìlànà ànábì Musa eléyìí tó wà nílẹ̀ ṣáájú kí òfin tó wà nínú Islam. Ṣùgbọ́n lẹ́yìn èyí ní kíákíá ni òfin Islam dé tí ó sì di nǹkan tí ò lẹ́tọ̀ọ́ nínú ìlànà òfin Islam. Báyìí ni ẹgbàá rẹ̀ nínú Bukhari lọ wípé anna nabiyya sallallahu alaihi wasallam ba'da dhalika kana yusu ala sadaqati wa yanha anil muslah. Ìní pé lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam máa gbani níyànjú àti lawọ́ àti ṣe ìjìsílẹ̀ tí wọn yóò sì kọ̀ fúnni láti dọ́gbẹ́ sára òkú. Àwọn oníwádìí ilẹ̀ ìwọ̀ oòrùn ayé kan tí Moore náà pẹ̀lú nínú wọn wọ́n ṣe gẹ́gẹ́ bí àṣà wọn. Wọ́n fi ẹ̀sùn kan eléyìí wípé ọ̀nà tí wọ́n gbà ṣe kó pa àwọn ọ̀daràn yìí ọ̀nà òkúròrò ni. Ṣùgbọ́n bí ènìyàn bá wòye sí ohun gbogbo tí ó wáyé ìyẹn mọ̀ yìí pé Islam ò lábàwọ́n kankan nínú gbogbo nǹkan tí ó wáyé yìí nítorí pé ìpinnu yìí kì í ṣe ìpinnu Islam tànàbí Musa ni léyìí tí mẹsáyà àwọn kìrìsìtẹ́nì gan fúnra rẹ̀ kọ̀. Níṣe ni ó mú ró bí àwọn olódì wa
bí wọ́n bá wòye sí pé gbólóhùn Jésù òun ni pé bí wọ́n bá ti fọ́ yín létí ọ̀tún ẹ fún wọn ní etí kejì, bẹ́nikẹ́ni bá sì fẹ́ gba bùbá yín ẹ fún wọn ní aṣọ òkè pẹ̀lú rẹ̀, bí wọ́n bá fẹ́ wọ́ yín lọ ibùsọ̀ kan ẹ tẹ̀lé wọn lọ ibùsọ̀ méjì. Ní báyìí a sọ pé àwọn ẹlẹ́sìn ọ̀hún ní ẹ̀tọ́ láti fi ẹ̀sùn wọn lọ́lẹ̀, ṣùgbọ́n ǹjẹ́ irú ẹ̀kọ́ yìí bá làákàyè onílàákàyè kankan lọ wípé ó lè tẹ̀lé bí? Ǹjẹ́ a rí ẹni tí ó ti tẹ̀lé láàrin àwọn ọdún 550 yìí? Ó kú ti pé lẹ́gbàá kan ọdún báyìí. Ṣé arákùnrin kan àbóbìnrin kan àbí ìjọ kan náà àwọn kìrìsìtẹ́nì àbí ìjọba wọn tí ó gbé irú ìgbésẹ̀ yìí bí? Wọ́n á bọ́ sórí múmbàrí wọ́n máa sọ wípé ẹ̀kọ́ tí ó dára ni eléyìí, ṣùgbọ́n eléyìí ò ní òṣùwọ̀n kankan nínú ìṣẹ̀lẹ̀ ayé. Kò sí ẹnikẹ́ni tó lóye tó ṣetán àti tẹ̀lé irú ìlànà ọ̀hún. Lọ́nà báyìí àmì àìmọ̀kan ni yóò jẹ́ kí èèyàn máa fi tara ṣeré láti lè bá fi ẹ̀sùn kan àwọn mùsùlùmí lọ́nà báyìí. Bí ẹ bá wòye sí ẹ̀kọ́ ànábì Mùsá tí òun jẹ́ olófin dípò irú ti Jésù, tá a bá sì tún wo ìṣe àwọn kìrìsìtẹ́nì dípò ọ̀rọ̀ wọn yìí, bí ẹ bá ṣe àyẹ̀wò yìí, òdodo yóò fojú hàn láti rí i pé kò sí ẹ̀sìn kankan tí ó lè figagbága pẹ̀lú Islam lójú ìṣe, torí ohun tó bá sọ náà ni ó ń ṣe. Ahọ́n ọ̀rọ̀ rẹ̀ ò yàtọ̀ sí ahọ́n ìṣe. Gbogbo ọ̀rọ̀ rẹ̀ àti ìṣe ni oníkálukú bá ra wọn lọ. Ó sì jẹ́ èyí tó jẹ́ pé olóye tó ní làákàyè tí kò ní ìṣojúṣàájú ò ní láéláé fẹ̀sùn kan irú ẹ̀. Kò dàbí tànábì Mùsá tó ń sọ wípé gbogbo ọ̀nà ẹ gbọ́dọ̀ gbẹ̀san láì ṣe òdiwọ̀n, ẹ tẹ̀síwájú láti máa gbẹ̀san kẹ́ ẹ lo agbára ẹ̀san. Bẹ́ẹ̀ sì ni kò fi ẹ̀kọ́ lélẹ̀ bíi ti Jésù yìí pé bó ti wù ú rí ẹ gbọ́dọ̀ fi jìyà jẹ ọ̀daràn. Ọ̀ràn yòówù tí ọ̀daràn bá dá, ẹ tún ṣe àránṣe fún nínú ọ̀ràn tí ó ń dá ni kí ẹ tún lè pín lẹ́yìn, ẹ gbọ́dọ̀ fi jìyà jẹ. Dípò eléyìí, Islam fi ìrékọjá ààlà ní ọ̀nà méjèèjì sílẹ̀. Ó wá fún wa ní ẹ̀kọ́ kan tí ó lè fi àlàáfíà lọ́lẹ̀, eléyìí tí ó ń fi àlàáfíà òdodo lọ́lẹ̀ ní ilé ayé. Òun náà sì ni wa jazā'u sayyi'atin sayyi'atun mithluhā wa man 'afā wa aslaha fa ajruhu 'ala Allah. Èyí ni pé ìjìyà tó bá bá ìwà ìbàjẹ́ lọ náà ni kó ní láti wà fún un, ó sì gbọ́dọ̀ mọ lódiwọ̀n rẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé àforíjìn àti ìṣepẹ̀lẹ́kùtù yóò mú àtúnṣe wá, kí ẹ ṣe àforíjìn kí ẹ ṣe pẹ̀lẹ́kùtù ni ó sunwọ̀n. Irúfẹ́ ẹni bẹ́ẹ̀ yóò sì rí ẹ̀san níwájú Ọlọ́run ọba. Eléyìí ni ẹ̀kọ́ tí Islam fi lọ́lẹ̀ ní ọ̀nà yìí. Olóye ẹ̀dá kankan ò sì ní lè kọ eléyìí pé ẹ̀kọ́ kan tí ò lẹ́gbẹ́ tí ó sì dára jùlọ ni ó jẹ́. Eléyìí tí ó ṣe àmúpé ohun gbogbo tí ọmọnìyàn nílò ní gbogbo agbọn. Nínú ìjìyà sì nìyí, Islam ti fi òdiwọ̀n sí pé kò gbọdọ̀ tayọ òdiwọ̀n tí ó bá wà nílẹ̀, kò sì gbọdọ̀ láéláé di ìṣe òkúròrò. Bẹ́ẹ̀ ni ó fi òpin sí ìdọ́gbẹ́sára ẹni. Dípò eléyìí, àwọn kìrìsìtẹ́nì tó ń ti bó ti jẹ́ pé ẹ̀kọ́ kìrìsìtẹ́nì ń bẹ ní ẹ̀kọ́ Jésù ń bẹ nílẹ̀, eléyìí nǹkan tí à ń rí nínú ìṣe wọn àti àwọn ìhùwàsí wọn lójú ogun, ojú ewé kan tó ṣí sílẹ̀ fún gbogbo ọmọ aráyé ni. A nílò láti tún máa yànnàná eléyìí. Ní báyìí máa mẹ́nu bà ọ̀wẹ́ ogun mìíràn, eléyìí tí í ṣe ọ̀wẹ́ ogun Dhul Qarad. Àwọn onítàn àti àwọn oníhadísì ní ìpakàṣẹnu lórí ìgbà tí ó wáyé. Àwọn oníhadísì sọ wípé lẹ́yìn ìpẹ̀tùsí Hudaybiyah ṣáájú ogun Khaybar ni ogun yìí wáyé ní Zulqa'dah ọdún kẹfà hijira sí ọdún keje Muharram ọdún keje hijira. Ṣùgbọ́n ìwòye àwọn oníhadísì nìyẹn. Ṣùgbọ́n àwọn onítàn sọ wípé lẹ́yìn ogun Lahyan ni ìyẹn Jumadil Ula ọdún kẹfà hijira. Níwòye Imam Bukhari àti Imam Muslim, wọ́n sọ wípé ọjọ́ mẹ́ta ṣáájú ogun Khaybar ni ogun Dhul Qarad wá. Wọ́n sọ wípé lẹ́yìn ìpàtùsí Hudaybiyah ṣáájú ogun Khaybar ni ó wáyé. Allama Ibn Hajar kọ wípé Imam Ahmad àti Imam Muslim sọ wípé wọ́n ní ẹgbàá láti ọ̀dọ̀ Ayas bin Salama eléyìí tí ó ti ọ̀rọ̀ yìí lẹ́yìn wípé ogun yìí wáyé ní ọjọ́ mẹ́ta ṣáájú ogun Khaybar. Nípa eléyìí, Hazrat Salama bin Akwa náà mẹ́nubà wípé ìpẹ̀tùsí Hudaybiyah ni ó kọ́kọ́ wá. Lẹ́yìn náà
ogun Dhul-Qard. Lẹ́yìn náà àwọn darí sí ilẹ̀ Medina. Ọjọ́ mẹ́ta ni àwọn lò ní Medina lọ́jọ́ náà tí àwọn sì gbéra lọ fún Khaybar. Lódì èyí Alama Ibn Ishaq àti Ibn Sa'd nínú àwọn onítàn kọ wípé ogun Dhul-Qard wáyé ní ọdún kẹfà hijira ṣáájú kí ìpẹ̀tùsí Hudaybiyah tó wáyé. Hazrat Mirza Bashir Ahmad Sahib yànnàná rẹ̀ báyìí wípé wọn ò yànnàná rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́, ṣùgbọ́n nínú nǹkan tí ó ṣẹ́kù nínú ìwé wọn, àwọn nǹkan tí wọ́n ní ìtọ́ka sí òní wípé ogun Dhul-Qard wáyé ṣáájú ogun Khaybar ní oṣù kínní Muharram ọdún keje hijira. Wọ́n máa pe ogun Dhul-Qard náà ní ogun Ghaaba nítorí pé ibẹ̀ ni wọ́n ti ń da ràkúnmí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam jẹun. Ghaaba jẹ́ ibùsọ̀ mẹ́rin ní ìta Medina ní ojú ọ̀nà Syria ní ẹ̀yìn òkè Uhud. Wọ́n máa pe ogun yìí ní ogun Dhul-Qard nítorí pé ìgbà tí Uyayna bin Hisn ṣe àkọlù fún ràkúnmí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam tí ó sì kó lọ, ó kó wọn lọ, òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam tọpa rẹ̀ dé Dhul-Qard. Dhul-Qard jẹ́ odò kan ní ibùsọ̀ méjìlá ní ìta Medina. Ẹ̀là rẹ̀ lọ báyìí. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ní ogun ràkúnmí tí ó ń fún wàrà lọ́wọ́. Wọ́n ní àwọn ràkúnmí mìíràn yàtọ̀ sí àwọn èyí tó jẹ́ pé ní ilẹ̀ Baida ni wọ́n ti ń dà wọ́n ní ojú ọ̀nà Khaybar. Wọ́n máa mú débi àwọn òkè Deba, ṣùgbọ́n ìgbà tí ìyàn mú níbẹ̀ wọ́n kó wọn lọ sí Ghaaba. Lẹ́yìn Maghrib, adáranjẹ kan máa fún wàrà wọn wá fún òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam lójoojúmọ́. Uyayna bin Hisn Fazari àti àwọn 40 ọmọ ogun lórí ẹṣin láti ran Banu Ghatafan ni wọ́n ṣe àkọlù fún wọn tí wọ́n sì kó àwọn ràkúnmí yìí lọ. Nínú ẹgbàá kan wọ́n sọ wípé Abdurrahman ọmọ Uyayna ni adarí wọn, tí Uyayna sì ń bẹ lẹ́yìn ní àyè kan tó ń kí wọn lẹ́yìn. Ní àsìkò àkọlù, àwọn ọ̀tá yìí ṣe ikú pa Zar ọmọ Abu Zar tó jẹ́ adáranjẹ àwọn ràkúnmí ọ̀hún. Wọ́n sì tún mú aya Hazrat Abu Zar náà ní ìgbèsìn ní àsìkò náà. Aya ọmọ Abu Zar náà wà níbẹ̀ lọ́jọ́ yìí, ṣùgbọ́n òun rí bí mo rí bọ́. Ta ni Uyayna bin Hisn? Nípa rẹ̀ àkọsílẹ̀ wà yìí pé ní àsìkò ogun Ahzab, Uyayna jẹ́ adarí àwọn Banu Fazara. Ní àsìkò ogun Ahzab yìí, ìgbà tí àwọn ikọ̀ mẹ́ta tí wọ́n lọ pàdé àwọn Banu Qurayza láti ṣe àkọlù kíkẹ́kíkẹ́ fún Medina, Uyayna jẹ́ ìkànnù àwọn adarí ogun ọ̀hún. Ní àsìkò ìborí Makkah ni Uyayna gba Islam. Nínú ẹgbàá mìíràn wọ́n sọ wípé ṣáájú kí ó tó borí Makkah ni ó ti gba Islam tí òun náà sì kópa nínú ìṣẹ́gun Makkah. Ó kópa nínú ogun Hunain àti ti Taif. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam náà pẹ̀lú àwọn ọmọ ogun 50 lórí ẹṣin lọ sí ọ̀dọ̀ àwọn Banu Tamim. Kò sí Ansar àbí Muhajir kankan nínú wọn. Nǹkan tí ó sì fà láti fi wọ́n ránṣẹ́ fún àwọn ogun yìí ni pé àwọn Banu Tamim dá ẹni tí ó jẹ́ ajẹ́lẹ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam lọ́nà. Lẹ́yìn èyí, ní Sọ̀mánì, Hazrat Abubakar Siddiq òun náà wà nínú àwọn tí wọ́n pẹ̀sìn dà. Wọ́n bọ́ sínú fìtínà ìpẹ̀sìn dà. Ó sì lọ pawọ́pọ̀ pẹ̀lú Tulaiha nígbà tí ó polongo ìparọ́jọ́ òjíṣẹ́ rẹ̀. Èyí ni pé ó kọ́ di Mùsùlùmí, lẹ́yìn náà ó pẹ̀sìn dà. Ó ṣe báyà lọ́dọ̀ Tulaiha. Ó padà tẹ̀ tí wọ́n sì wọ́ lọ sí ọ̀dọ̀ Hazrat Abubakar Siddiq. Wọ́n wá ṣàánú rẹ̀, wọ́n sì dá sílẹ̀. Lẹ́yìn èyí ó tún gba Islam lẹ́ẹ̀kan sí i. Èyí ni ipò ìgbàgbọ́ rẹ̀. Ó wà nínú ìgbàgbọ́ báyìí wípé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam dẹ́kun Hazrat Abu Zar al-Ghafari láti lọ sí Ghaaba ní àsìkò náà, ṣùgbọ́n tó ń ti bí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ṣe kìlọ̀ fún wọn tó, Hazrat Abu Zar al-Ghafari lọ sí ilẹ̀ Ghaaba ọ̀hún. Ẹ̀là rẹ̀ lọ báyìí wípé ṣáájú kí Uyayna tó ṣe àkọlù, Hazrat Abu Zar tọrọ ìyọ̀ǹda lọ́dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam láti lọ sí ibi ìdáranjẹ àwọn ràkúnmí. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam dáhùn wípé ẹ̀rù ń bà mí fún ọ, kó má jẹ́ wípé àwọn ọ̀tá wọn yóò ṣe àkọlù fún ọ láti ọgbọ́n ibẹ̀, torí pé a ò sí láàbò lọ́dọ̀ Uyayna àti àwọn ìmẹ̀wà rẹ̀.
tí ojú ọ̀nà yìí sì jẹ́ ojú òpópónà wọn. Hazrat Abu Zar takú. Òjíṣẹ́ náà sàlám sọ wípé ẹ̀rù ń bà mí, wọn yóò ṣe ikú pa ọmọ rẹ̀, wọn yóò sì mú ọmọ rẹ̀ nídè. Ọ̀pá kan ni ó kù ọ́ kù tó fi darí. Hazrat Abu Zar sọ wípé ohun tó jọ mí lójú ni wípé tó ń ti gbogbo bí òjíṣẹ́ náà sàlám ṣe ń sọ wípé àwọn nífòyà fún mi, èmi náà sì tún takú. Mo fi Ọlọ́run bá ṣẹ̀rí gẹ́lẹ́ bí òjíṣẹ́ náà sàlám ṣe yànnàná rẹ̀ bẹ́ẹ̀ ni ó ṣe wáyé. Ilé ni mo wà. Wọ́n sì ti da àwọn abo ràkúnmí òjíṣẹ́ náà sàlám dé. Wọ́n ti fún wọn lómi, wọ́n ti jẹ, wọ́n ti mu, wọ́n sì ti fún wàrà wọn. Lẹ́yìn náà ni a sùn. Ní àsìkò òru ni ọ̀yà náà ṣe àkọlù fún wa pẹ̀lú àwọn ọmọ ogun 40 lórí ẹṣin. Wọ́n dúró, wọ́n ké, ọmọ mi jáde síta, wọ́n sì ṣe ikú pa á. Nípa eléyìí, ọ̀rọ̀ ń bẹ nípa Hazrat Salma bin Akwa bí ó ṣe tọpa àwọn ọ̀tá lọ. Nínú Bukhari ọ̀rọ̀ wà wípé Hazrat Salma bin Akwa ní ẹgbàá wípé kó tó di pé ń pèrún fájìrì ni mo jáde. Àwọn abo ràkúnmí òjíṣẹ́ náà sàlám wà nílẹ̀ Zikard níbi tí wọ́n ti ń dà wọ́n. Bàbá tí í ṣe ọmọ ọ̀dọ̀ òjíṣẹ́ náà sàlám náà wà pẹ̀lú Hazrat Salama lọ́jọ́ yìí. Abdurrahman bin Auf sọ wípé mo pàdé ọmọ kan tó sọ wípé wọ́n ti kó ràkúnmí òjíṣẹ́ náà sàlám lọ. Wọ́n sọ wípé ta lẹni tó kó wọn? Wọ́n dáhùn wípé àwọn ará Ghatafan ni. Wọ́n dáhùn wípé Hazrat Salama sọ wípé mo kébò sílẹ̀ mẹ́ta, ya Sabaha. Wọ́n á máa lo gbólóhùn yìí ní àsìkò ewu. Mo jẹ́ káwọn ará Medina gbọ́ ohùn mi. Ohùn wọn jẹ́ èyí tí ó já gere, tí ó jákè dáradára. Wọ́n fi rọ̀bà láti lọ jíṣẹ́ fún òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Lẹ́yìn náà mo tọpa wọn lọ ní Kamankobo tí mo ṣe bá àwọn adigunjalè ọ̀hún. Wọ́n ń fún àwọn ràkúnmí wọn lómi lọ́wọ́. Mo bẹ̀rẹ̀ sí ní ta wọ́n lọ́fà. Mo sì jẹ́ ẹni tó dáńtọ́ náà fà títa. Mo sọ wípé èmi ni ọmọ Akwa. Òní lọ́jọ́ ìparun àwọn ìkà. Àwọn nìkan ni wọ́n jáde láti lọ dágun ró. Wọ́n wí pé mo tẹ̀síwájú láti máa ké lóhùn rárá. Ìgbà tí mo bá wà níbi igi, màá máa ta wọ́n lọ́fà. Tí mo bá yìí ti bọ́ sí ibi ìpẹ̀tẹ́lẹ̀, màá bọ́ sórí òkè, màá máa jù wọ́n lóko tí mo ṣe gba gbogbo ràkúnmí lọ́dọ̀ wọn. Eléyìí ni ọ̀rọ̀ tó wà ní Sahih Muslim wípé mo tẹ̀síwájú láti máa tọpa wọn lọ báyìí tí Ọlọ́run bá fi fún mi ní àǹfààní láti gba gbogbo ràkúnmí tí ò sí kankan nínú ràkúnmí òjíṣẹ́ náà sàlám tí mo fi sílẹ̀. Mo sì gba aṣọ ìbora 30 lọ́dọ̀ wọn, eléyìí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní jù sílẹ̀ kẹ́rù wọn lè fúyẹ́. Ohun gbogbo tí wọ́n bá ti fi sílẹ̀, màá fi òkúta lé lórí kí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam àti àwọn sàhábé wọn lè dá wọn mọ̀. Mo tẹ̀síwájú láti máa tọpa wọn, bẹ́ẹ̀ ni mò ń ta wọ́n lọ́fà. Àwọn nìkan ni wọ́n ń dágun wọn rú lásìkò náà. Nínú ìwé ìtàn àti àwọn ẹ̀là hadith mìíràn, wọ́n kọ báyìí pé wọn ò ní àǹfààní àti gba gbogbo ràkúnmí. Àwọn ọ̀tá sì ní àǹfààní láti kó àwọn ràkúnmí díẹ̀ lọ. Ní ọ̀nà kejì, ìgbà tí èrò dọ́dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam, wọ́n kéde ní Medina yìí pé àsìkò ewu báyìí. Akígbe kéde yìí pé ya khairullahil kabir, ẹ̀yin ọmọ ogun orí ẹṣin Ọlọ́run ọba, ẹ bọ́ sórí ẹṣin. Ní àsìkò ọ̀hún, àwọn ọmọ ogun orí ẹṣin bẹ̀rẹ̀ sí ní kórajọ lọ́dọ̀ wọn. Ẹni àkọ́kọ́ ni Hazrat Mikdas tó dọ́dọ̀ wọn. Lẹ́yìn náà Hazrat Abbad bin Bashir, Sa'ad bin Zaid, Usaid bin Hudayr, Ukasha, Muriz bin Nazla, Abu Qatada àti Abu Ayyash. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam yan Hazrat Sa'ad bin Zaid láti jẹ́ adarí wọn. Wọ́n sì fún wọn láṣẹ wípé ní báyìí ẹ tọpa àwọn ọ̀tá lọ tí màá ṣe wá bá yín lọ́nà. Èyí ni pé ẹ̀yin máa rìn ṣó, èmi náà ń bọ̀ wá bá yín. Òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam jáde pẹ̀lú àwọn sàhábé 500. Nínú ẹgbàá mìíràn sọ wípé 700 ni wọ́n bá jáde. Wọ́n yan Hazrat Ibn Maktum ní adélé ní Medina. Wọ́n sì yan Hazrat Sa'ad bin Ubadah pẹ̀lú àwọn ọmọ ogun 300 láti máa dáàbò bo Medina. Òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam fún Hazrat Miqdad bin Aswad ní àsíá pẹ̀lú ọkọ̀ wọn.
ìṣẹ̀lẹ̀ kan náà tó ń bẹ nínú ìgbésẹ̀ yìí tí Ibn Ishaq mẹ́nubà. Wọ́n wí pé òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam sọ wípé Abu Ayyash, ǹjẹ́ ò ní fún ẹnìkan ní ẹṣin rẹ tí ó mọ̀ gùn jù ọ lọ bí kí ó lè bá tètè lọ tọpa àwọn ọ̀tá? Hadrat Abu Ayyash sọ wípé eré òjíṣẹ́ Ọlọ́run ọba, èmi ni mo mọ ẹṣin gùn jù. Wọ́n wí pé gbólóhùn yìí ni mo sọ tí mo bọ́ sórí ẹṣin. Òjíṣẹ́ náà sallallahu kú ti sọ tiwọn, ṣùgbọ́n nígbà tí màá fi rin ìrìn 50 ọ̀pá, ẹṣin là mí mọ́lẹ̀. Eléyìí jẹ mí lójú wípé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sọ wípé kí n fún ẹni tó bá mọ ẹṣin gùn ní ẹṣin yìí. Èmi ń sọ wípé èmi ni mo mọ̀ gùn jù lọ. Lẹ́yìn náà, òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam fún Hazrat Muaz bin Ma'is ní ẹṣin Abu Ayyash. Hazrat Salama tó ń tọpa àwọn ọ̀tá, àwọn sọ wípé ìgbà tí ọjọ́ ṣẹ́yọ, Uyayna wá láti ṣe àtìlẹ́yìn fún wọn. Ó ti hàn wípé Uyayna fúnra rẹ̀ náà wà níbẹ̀. Ó wà níbi ìpẹ̀tẹ́lẹ̀ kan. Wọ́n sọ wípé mo bọ́ sórí òkè. Uyayna sọ wípé ta ni ẹni náà? Àwọn ẹ̀mẹ̀wà Uyayna sọ wípé àtàárọ̀ ló ti ń tọpa wa bọ̀ tó sì ti kó wa sínú mùsíbà. Níṣe ni ó ń ta wá lọ́fà. Ó sì ń gba gbogbo ẹran tí a ti jí lọ́wọ́ wa. Ohun gbogbo ló ti gbà lọ́wọ́ wa báyìí. Uyayna sọ wípé tí ẹ bá ṣe pé ó mọ àmọ̀dájú wípé àwọn èèyàn ń bọ̀ lẹ́yìn rẹ̀, kò ní láéláé dá tọpa yín. Ó lóye. Ó sọ wípé a jẹ́ wípé àwọn ọmọ ogun ń bọ̀ lẹ́yìn rẹ̀ ni. Fún ìdí èyí, ẹ̀yin díẹ̀ ẹ lọ kojú rẹ̀. Nǹkan tí ó sọ fún àwọn ẹ̀mẹ̀wà rẹ̀ nìyí. Báyìí, àwọn ènìyàn mẹ́rin wá bá mi. Wọ́n sì gun orí òkè. Mo sọ fún wọn wípé ǹjẹ́ ẹmẹ́ni tí mo jẹ́ bí? Wọ́n dáhùn wípé ta ni ìwọ? Mo sọ wípé èmi ni Ibn Akwa. Mo fi Ọlọ́run ọba tó fún òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ní iyì búra. Èyíkéyìí nínú yín ò ní láéláé lè gbá mi mú. Tí mo bá sì tọpa rẹ̀, kò ní láéláé lè bọ́ lọ́wọ́ mi. Ìkànnì wọn sọ wípé nǹkan tèmi náà rò nìyí. Ẹ̀rù bà wọ́n sì sálọ. Eléyìí ni ẹgbàá tó wà nínú Bukhari. Hazrat Salama sọ wípé mo ṣì wà níbẹ̀ tí mo ṣe rí tí àwọn ọmọ ogun orí ẹṣin òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam tí wọ́n ń bọ̀. Ìyẹn àwọn tí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam rán wípé kí wọ́n máa nìṣó. Wọ́n rí wọn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yọ láàrin àwọn igi. Wọ́n wí pé Mu'riz bin Nazla Akhram Asadi ni mo kọ́kọ́ rí. Lẹ́yìn náà, Abu Qatada Ansari lẹ́yìn wọn. Lẹ́yìn náà, Miqdad bin Aswad, àwọn náà dé lẹ́yìn wọn. Wọ́n gbá okùn ẹṣin Akhram mú. Wọ́n sọ wípé ìrẹ̀ Akhram, lọ forí pamọ́ kí wọ́n má bàa ṣekú pa ọ́. Má ṣe bọ́ síwájú báyìí ló ṣẹ̀ná títí tí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam àti àwọn sàbí wọn yóò fi dé. Wọ́n dà wípé ìrẹ̀ Sálámà, bí o bá nígbàgbọ́ nínú Ọlọ́run ọba àti ọjọ́ ìgbéǹde, bí ìwọ bá nígbàgbọ́ nínú Ọlọ́run ọba àti ọjọ́ ìgbéǹde, tó sì mọ̀ wípé òdodo ni àlùjánnà jẹ́, òdodo sì ni Jahannama náà jẹ́. Má ṣe pààlà láàrin èmi àti ìfikúṣẹ̀rí. Wọ́n sọ gbólóhùn yìí pẹ̀lú ìgboyà. Wọ́n sọ wípé báyìí ni mo jù sílẹ̀. Wọ́n wí pé nígbà náà, Hazrat Akhram àti Abdurrahman bin Uyayna wọ́n kojú ara wọn. Wọ́n ṣe Abdurrahman àti ẹṣin rẹ̀ léṣe. Abdurrahman sì jù ní ọ̀kọ̀, ó sì ṣe ikú pa. Ó wá bọ́ sórí ẹṣin rẹ̀. Nínú ẹgbàá mìíràn wọ́n sọ wípé Ubar ni ó ṣe ikú pa Hazrat Akhram. Ubar àti ọmọ rẹ̀ wà ní orí ẹṣin kan. Hazrat Ukasha ni ó ta wọ́n jù wọ́n lọ́kọ̀ tó sì ṣe ikú pa àwọn méjèèjì pẹ̀lú ọkọ̀ kan ṣoṣo yìí. Nínú ẹgbàá kan wọ́n sọ wípé Masada ni ó ṣe ikú pa Hazrat Akhram. Nípa ìṣẹ̀lẹ̀ ìfikúṣẹ̀rí yìí, ọ̀rọ̀ alákaná wà wípé ọjọ́ kan kó tó di wípé Hazrat Akhram kojú àwọn ọ̀tá yìí ni ó ti rí ní ojú àlá wípé ọ̀run ṣí fún àwọn. Àwọn sì gun àwọn sánmọ̀ lọ títí táwọn fi dé sánmọ̀ keje. Lẹ́yìn náà, àwọn dé Sidratul Muntaha. Wọ́n sọ fún wọn wípé ibùgbé rẹ̀ ni eléyìí. Mo rọ́ àlá yìí fún Hazrat Abubakar. Wọ́n sọ wípé ó kú oríire ìfikúṣẹ̀rí. Ọjọ́ kan lẹ́yìn èyí ni wọ́n sì fikúṣẹ̀rí. Lẹ́yìn Hazrat Mu'riz, Hazrat Abu Qatada náà dé. Ọmọ ogun orí ẹṣin òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam yìí, Hazrat Abu Qatada kojú Abdurrahman bin Uyayna. Wọ́n bẹ̀rẹ̀ sí fọkọjà. Ọmọ Uyayna gé ẹṣin Hazrat Abu Qatada ní ẹsẹ̀.
báyìí ni Hazrat Abu Qatada ṣe ikú pa wọ́n sì bọ́ sí orí ẹṣin rẹ̀. ọ̀rọ̀ tó ń bẹ nípa bí Hazrat Abu Qatada ṣe kojú Masada Fazari nínú ẹgbàá kan wọ́n sọ wípé Hazrat Abu Qatada gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ àwọn ọ̀tá tí ń ṣe àkọlù yìí. báyìí wọ́n jáde, òjíṣẹ́ ńlá sàlám jáde pẹ̀lú àwọn sàbí wọn ti dé ilẹ̀ Zubab eléyìí tí ó wà ní ojú ọ̀nà Uhud ní Saliyatu Wada, ó sì jẹ́ òkè dúdú. wọ́n dé ọ̀dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam, wọ́n sọ pé eré Abu Qatada tẹ̀síwájú, Olúwa ó tì ọ́ lẹ́yìn. Hazrat Abu Qatada sọ pé mo bọ́ sí òde, mo tẹ̀síwájú, ẹnìkan sì wà pẹ̀lú mi lọ́jọ́ yìí, a lọ ní ká máa kó bá dọ́dọ̀ àwọn ọ̀tá. ó sọ pé eré Abu Qatada, kí ni ìwòye rẹ? àwọn ọ̀tá sọ báyìí fún wọn, a ò ní agbára láti kojú wọn. ẹ̀mẹ̀wá wọn ni ó sọ gbólóhùn yìí, a ò ní agbára láti kojú wọn. wọ́n sọ pé ṣé n tó ń sọ fún mi ní pé kí n kọ́kọ́ dúró kí òjíṣẹ́ ńlá sàlám dé bíbá iná, ìyẹn kí àwọn ọmọ ogun kí wọ́n dé lápapọ̀ kó tó dípò kó jẹ́ pé àwọn méjì ní àkànṣe àkọlù. Abu Qatada sọ pé nǹkan tèmi fẹ́ ni pé kí wọ́n ṣe àkọlù láti agbọ̀n kan, kí mi ṣe àkọlù láti agbọ̀n kejì. báyìí ni àwọn méjèèjì ṣe àkọlù, wọ́n sì kó àwọn ọ̀tá sínú ìṣòro. àwọn ọ̀tá bẹ̀rẹ̀ sí ní ta wọ́n lọ́fà, ọfà kan bọ́ síbi iwájú orí wọn. Hazrat Abu Qatada sọ wípé mo fa ọfà òun yọ, níṣẹ́ ló dàbí ìgbà tí mo kàn mú ìpín irin kan jáde. lẹ́yìn náà mo bọ́ síwájú, ọmọ ogun orí ẹṣin kan wà tí ó wá bá mi, ó ti wọ àhámọ́ra ogun, ó dá mi mọ̀ ṣùgbọ́n èmi ò dá mọ̀. ó sọ pé eré Abu Qatada, Olúwa ti ní á pàdé báyìí. ìgbà tó ṣe akoto ogun lórí, ó di Masada Fazari. ó sọ wípé irú ìjà wo lè fẹ́ jà? ṣé idà ni ká fi jà ni àbí ọ̀kọ̀? àbí báwo gan ló ti fẹ́ ká jà? ṣé idà ni àbí ọ̀kọ̀ àbí ká jìjàkadì? wọ́n sọ wípé ọwọ́ rẹ̀ ló wà, èyí ó bá fẹ́ o mú. báyìí ó sọ wípé ó dáa jẹ́ jìjàkadì. eléyìí jẹ́ ọ̀nà kan tí ó jọ ní lójú tí wọ́n fi máa jà nígbà náà. ó bọ́ sílẹ̀ lórí ẹṣin, èmi náà bọ́ sílẹ̀, mo de ẹṣin mi mọ́ igi kan, mo sì fi àwọn ohun ìjà mi síbẹ̀, òun náà ṣe bẹ́ẹ̀. lẹ́yìn náà a bẹ̀rẹ̀ sí ní jà. Olúwa fún mi ní àǹfààní àti borí rẹ̀. mo wà ní òkè rẹ̀, mo fẹ́ láti dìde kí n lọ mú idà mi, òun náà kí ó dìde kí ó lọ mú idà rẹ̀. a wà láàrin àwọn ọmọ ogun méjì, fún ìdí èyí wọ́n lè ṣe àkọlù fẹ́nikẹ́ni nínú wa. ohun kankan bọ́ lé mi lórí, a tẹ̀síwájú ìjà títí tá a fi débi àwọn ohun ìjà Masada. mo mọ́wọ́, mo fa idà rẹ̀ yọ. nígbà tó rí pé idà rẹ̀ ti bọ́ sọ́wọ́ mi, ó sọ pé Abu Qatada, ò bá dá mi sí, kò tiẹ̀ pọ́n mi lé. mo dáhùn pé ó tí o, ní báyìí inú Jahannama ló kù tó bá ibùgbé rẹ̀. báyìí ni mo ṣe ikú pa á. mo wá fi aṣọ mi wé. lẹ́yìn èyí èmi fúnra mi wọ aṣọ rẹ̀, mo sì mú ohun ìjà rẹ̀, mo bọ́ sí orí ẹṣin rẹ̀. torí pé nígbà tá à ń jà, ẹṣin mi ti sá lọ sí ọ̀dọ̀ àwọn ọ̀tá tí wọ́n sì ti gé ní ẹsẹ̀. mo bọ́ síwájú ní kánmọ́kóbó, mo ká ọmọ ọgbà kan Masada lọ́nà. àwọn ọmọ ogun 17 mi wà pẹ̀lú rẹ̀. mo ṣẹ́wọ́ sí i, ó dúró. ìgbà tí mo dé tòsí wọn, mo ṣe àkọlù fún wọn. mo ju ọmọ ọba kan Masada ní ọ̀kọ̀, mo sì dá ní ọrùn. àwọn ẹmẹ̀wà rẹ̀ sá lọ. mo sì kó àwọn ràkúnmí tó wà lọ́dọ̀ wọn, ìyẹn àwọn tí ọ̀tá fi sílẹ̀ ní àsìkò àkọlù Hazrat Salama bin Akwa. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. عباد الله رحمكم الله،
إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون اذكروا الله يذكركم وادعوه يستجب لكم ولذكر الله أكبر